ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Mo kí wa kú dédé àkókò yìí, mo sì tún wá kí wa káàbọ̀ sí àkókò oore ọ̀fẹ́ fún tòní. Mo sì gbàdúrà wípé bí a ti ń jẹ alábùkún fún lórí ìkànnì, Olúwa yóò máa bùkún fún wa lẹ́mìí, yóò sì máa bùkún fún wa lára. Ẹ jẹ́ kí a gba àdúrà. Ọlọ́run, ó tó àkókò láti gbọ́ ọ̀rọ̀ yín. A fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀, a fẹ́ kẹ́ ṣí wa lójú, a fẹ́ kẹ́ ṣí wa ní òye lórúkọ ti Jésù. Ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. Ẹ rán ọ̀rọ̀ yín sí ayé wa, ọ̀rọ̀ yín tí ó tún ayé wa ṣe, ọ̀rọ̀ yín tí ó sọ wá dọmọ nítòótọ́, ẹ rán sí ayé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ kà fún wa láti inú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Nehemiah orí 4 ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 15. Ìwé Nehemiah orí 4 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 15. Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí pé Júdà sì wí pé agbára àwọn tí ń ru ẹrù dínkù, àlàpà púpọ̀ ni ó wà, tó bẹ́ẹ̀ tí àwa kò fi lè mọ odi náà. Àwọn ọ̀tá wa sì wí pé wọn kì yóò mọ̀, bẹ́ẹ̀ ni wọn kì yóò sì rí títí àwa ò fi dé àárín wọn, tí a ò fi pa wọ́n, tí a ò sì dá iṣẹ́ náà dúró. Ó sì ṣe nígbà tí àwọn ará Júdà tí ó wà ní agbègbè wọn dé, wọ́n wí fún wa ní ìgbà 10 pé láti ibi gbogbo wá ni ẹ̀yin ò padà tọ̀ wá wá. Nítorí náà ni mo yan àwọn ènìyàn sí ibi tí ó rẹlẹ̀ lẹ́yìn odi àti sí ibi gbangba. Mo tilẹ̀ yan àwọn ènìyàn gẹ́gẹ́ bí ìdílé wọn, pẹ̀lú idà wọn, ọ̀kọ̀ wọn àti ọrun wọn. Mo sì wò, mo sì dìde, mo sì wí fún àwọn ìjòyè àti fún àwọn olórí àti fún àwọn ènìyàn yòókù pé ẹ má jẹ́ kí ẹ̀rù bá yín. Ẹ rántí Olúwa tí ó tóbi, tí ó sì ní ẹ̀rù, kí ẹ sì jà fún àwọn arákùnrin yín àti àwọn arábìnrin yín àti àwọn aya yín àti ilé yín. Ó sì ṣe nígbà tí àwọn ọ̀tá wa gbọ́ pé ó di mímọ̀ fún wa, Ọlọ́run ti sọ ìmọ̀ wọn di asán, gbogbo wa sì padà sí odi náà, olúkúlùkù sí iṣẹ́ rẹ̀. Ẹsẹ̀ wúrà wa ló wà ní ẹsẹ̀ 15 abala bí yẹn. Ẹsẹ̀ 15 orí 4 tá a kà fún abala bí. Ọlọ́run ti sọ ìmọ̀ wọn di asán, gbogbo wa sì padà sí odi náà, olúkúlùkù sí iṣẹ́ rẹ̀. Ohun tí ó kọ́kọ́ wá sọ́kàn mi nígbà tí à ń gbé àkórí ọ̀rọ̀ títún okun àwọn ọ̀mọ̀lé ṣe, ìbéèrè tó kọ́kọ́ wá sọ́kàn mi ni wípé bí a bá tún okun ènìyàn ṣe, ẹni tó fúnni níṣẹ́ ni ó tún okun wa ṣe. Nínú bí kíkà yìí, a rí wípé Ọlọ́run ló fún àwọn ọmọ Ísírẹ́lì ní ojúṣe láti tún odi tó ti wó lulẹ̀ àti ẹnubodè láti tún un kọ́. Bí a bá wá tún okun rẹ ṣe, tí a tún okun tèmi náà ṣe, ìbéèrè tá a kọ́kọ́ bira wa lọ́wọ́ ni wípé nígbà tó ń rẹ̀ mí lọ́wọ́lọ́wọ́ ní ìkóríta tí mo bára mi, iṣẹ́ tí mò ń ṣe, ta ló fún mi lójúṣe yẹn ṣe? Ní tó bá jẹ́ wípé Ọlọ́run ló fún wa ní ojúṣe yẹn ṣe, yóò rọ Ọlọ́run lọ́rùn láti dá sí i. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì ní ìlàkọjá ní ìkóríta yìí, nítorí pé Olúwa ló fún wọn ní ojúṣe, ó rọ Ọlọ́run lọ́rùn láti dá sí i. Ó rọ Ọlọ́run láti dá sí ìlàkọjá wọn. Ìbéèrè mi sí ọ ní àkókò yìí ni wípé bó ti ń rí ọ lóòótọ́, ta ló fún ọ ní ojúṣe yẹn ṣe? Sí Ọlọ́run ni, àbí wọ́n ló fúnra rẹ ní ojúṣe? Bí Ọlọ́run bá fún èèyàn ní ojúṣe,
ó ti di ojúṣe Ọlọ́run, ó ti di iṣẹ́ Olúwa láti fún wa ní ìrànlọ́wọ́, láti kún wa ní apá níbi tí apá ti ń kún wa, níbi tó dàbí ìgbà wípé ó ti ń rí ọkàn wa. Ojúṣe Ọlọ́run ni, ìpèníjà Ọlọ́run ni láti dìde sí wa. Ṣùgbọ́n bí kò bá jẹ́ wípé Olúwa ló fún wa ní ojúṣe, a nílò láti padà sọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ní ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe? Ohun mìíràn tí mo rí níbi àkórí wa ó ní wípé títún okun ṣe. Nígbà tí Ọlọ́run bá fún èèyàn ní ojúṣe, ó fi hàn wípé okun tí ẹnìkan fi ń ṣiṣẹ́ ó ti ń rẹ̀. A wá lè rí kà ní ẹsẹ̀ ìkẹwàá níbi kíkà wa yẹn wípé àwọn Júdà, ẹ̀yà kan nínú ẹ̀yà àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n ké lóhùn rárá wípé agbára àwọn tí ń ru ẹrù dínkù. Àwọn wo ní ru ẹrù? Ẹ má gbàgbé pé odi yìí ti wó. Níbi tí odi yìí ti wó, ibẹ̀ náà ni wọ́n ní láti gbẹ́ ìpìlẹ̀ odi mìíràn sí. Ṣùgbọ́n àwọn odi tó ti wó yìí ó jẹ́ ohun ìdíwọ́. Wọ́n nílò láti kọ́kọ́ kó kúrò. Àwọn tó wà ń kó àwọn erùpẹ̀ àlàpà yìí, kí iṣẹ́ gbígbẹ́ ìpìlẹ̀ odi mìíràn yìí kó lè bá rọ̀ wọ́n lọ́rùn, agbára wọn ti ń dínkù. Àwọn tí ó wá jẹ́ ọmọ tó jẹ́ òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́, àwọn ò ríṣẹ́ láti ṣe. Mo fẹ́ ká rí ohun ẹ̀mí kan ní bíbá yìí. Bí Ọlọ́run ó bá tún okun rẹ ṣe, àwọn nǹkan kan bẹ nínú ayé rẹ tó dàbí àlàpà tá a nílò láti kó kúrò. Ṣùgbọ́n tí agbára rẹ ò ká, ṣùgbọ́n o nílò àtìlẹ́yìn Ọlọ́run láti lè kó wọn kúrò. O nílò ìrànlọ́wọ́ Ọlọ́run láti lè kó wọn kúrò, kí Ọlọ́run lè bá parí iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ̀. Má gbàgbé pé Jésù Olúwa ti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Ó ti ṣe iṣẹ́ ìgbàlà aráyé pé lẹ́ẹ̀kan ṣoṣo. Náà bí Jésù ó bá rí iṣẹ́ rẹ̀ ṣe nínú ayé rẹ̀, o gbọ́dọ̀ jọ̀ǹda ayé rẹ̀ fún láti tún okun rẹ̀ ṣe. Níbí báyìí, nígbà tí àwọn ọ̀tá wá rí wípé agbára àwọn tó ń kó àlàpà ó ti dínkù, àwọn tó jẹ́ ọ̀mọ̀lé àwọn ò rí iṣẹ́ ṣe, àwọn náà wá ní èrò kan wípé kí ni àwọn ó ṣe nírú àkókò bí eléyìí? A ò lè gbà kí wọ́n láyè kí wọ́n ṣe àṣeyọrí. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká lọ takò wọ́n, ẹ jẹ́ ká wọ àárín wọn lọ, ká parí iṣẹ́ láàrin wọn kí wọ́n má ṣe rí odi yìí kọ. Àwọn ọ̀tá tó ti wó odi yẹn ní àtijọ́, wọ́n tún gbéra wọn dìde wípé kí láò ṣe? A ò ní jẹ́ kí wọ́n parí iṣẹ́ yìí, wọn ò gbọ́dọ̀ parí rẹ̀. Ṣùgbọ́n Bíbélì sọ pé àwọn ẹ̀yà Júdà wọ́n ké ní ìgbà 10 ni wọ́n pariwo sókè wípé ẹ dìde fún ìrànlọ́wọ́ wa. Ẹ̀yin ẹ̀yà yòókù ẹ má wò wá níran. Àwọn tó ń kó àlàpà, ó dàbí ìgbà wípé agbára ti kún wọn. Àwọn ọ̀tá sì ti gbèrò láti wọnú agbo wa wá, láti dí wa lọ́wọ́, láti lè má jẹ́ ká ṣe àṣeyọrí. Bíbélì sọ pé nígbà tí ọ̀nà náà wá di mímọ̀ fún etí gbọ́ Nehemiah àti àwọn ẹ̀yà yòókù, Nehemiah sọ gba àwọn èèyàn níyànjú wípé ẹ mú ara lé o, ẹ rántí dídára Olúwa. Bí Olúwa ti jà fún yín ní ìgbà kan rí, ó lè jà fún yín. Ẹ ṣe gírí, a ó kọ́ dì yìí, a ó sì parí rẹ̀. Síwájú sí, nítorí náà mo yan àwọn ènìyàn síbi tí ó ti rẹlẹ̀ lẹ́yìn odi. Náà Nehemiah ṣàkíyèsí ibi tí iṣẹ́ Olúwa ti ń jàgọ̀. Ìwọ náà tó ń gbọ́ ohùn mi, bóyá jẹ́ ìránṣẹ́ Olúwa níbi tí iṣẹ́ Olúwa ti ń fà sẹ́yìn, níbi tí Olúwa fi ọ́ sọjọ́ sí. Ṣé o mọ sọ wípé èyí ò wá kàn mí bí? Ṣé o wá mọ gbójú kù lára àwọn àgùntàn tó fẹ́ sọnù yẹn? Ṣé o mọ gbé ojú kù? Á bí ọ o. Ṣùgbọ́n kí Olúwa bá bí ọ léèrè, kí ni èsì tó máa fún Olúwa? Jeremiah gbé ìgbésẹ̀ ibi tí ó ti rẹ̀ yìnyẹn, ó sì gbé àwọn èèyàn, ó rán àwọn èèyàn lọ síbẹ̀, wọ́n sì gba iṣẹ́ yẹn ṣe. Bí wọ́n ti ń ṣiṣẹ́, iṣẹ́ Olúwa sì tẹ̀síwájú. Ṣùgbọ́n nígbà tí àwọn ọ̀tá gbọ́ wípé iṣẹ́ Olúwa tẹ̀síwájú, iṣẹ́ Olúwa di ṣíṣe, wọ́n padà sẹ́yìn. Wo ẹsẹ̀ 14 yẹn pẹ̀lú mi. Ó ní mo sì wò, mo sì dìde, mo sì wí fún àwọn ìjòyè àti fún àwọn olórí àti fún àwọn ènìyàn yòókù pé ẹ má ṣe jẹ́ kí ẹ̀rù àwọn èèyàn wọ̀nyí bá yín. Ẹ rántí Olúwa tí ó tóbi tó sì ní ẹ̀rù, kí ẹ sì jà fún àwọn arákùnrin yín àti àwọn ọkùnrin àti àwọn obìnrin yín àti àwọn aya àti àwọn ará ilé yín.
ó sì ṣe nígbà tí àwọn ọ̀tá wa gbọ́ pé ó di mímọ̀ fún wa àṣírí ọ̀tá lórúkọ ti Jésù kò ní bò lórí ayé rẹ. Àwọn ọ̀tá gbọ́ wípé àṣírí wọn ti tú sí àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́, nígbà náà ni wọ́n pẹ̀yìn dà. Ó sì ṣe nígbà tí àwọn ọ̀tá wa gbọ́ pé ó di mímọ̀ fún wa, Ọlọ́run sì sọ ìmọ̀ wọn di asán. Gbogbo ìmọ̀ àwọn alágbára lórí ayé tiwọn náà, lórí iṣẹ́ rẹ yẹn gangan, lórí àdáwọ́lé wọn gangan, lórí àdáwọ́lé rẹ gangan, Olúwa máa sọ ìmọ̀ ọ̀tá di asán. Ìmọ̀ ọ̀tá, ìmọ̀ alágbára ó máa dasán lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Nígbà tó di mímọ̀ fún wọn, wọn ò rí nǹkan kan mìíràn ṣe mọ́. Ṣùgbọ́n bí ẹsẹ̀ ọ̀rọ̀ wa náà ta wá wà nìyẹn ní ẹsẹ̀ ìkẹẹ̀dógún. Ó sì ṣe nígbà tí àwọn ọ̀tá wa gbọ́ pé ó di mímọ̀ fún wọn, Ọlọ́run sọ ìmọ̀ wọn di asán. Gbogbo wa sì padà sí odi náà, olúkúlùkù sì ṣiṣẹ́ rẹ̀. Iṣẹ́ Olúwa tẹ̀síwájú, àtún okun wọn ṣe. Ìwọ náà ní lọ́kàn lónìí wípé bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, Olúwa yóò jà fún ìwọ náà. Ní ìgbà tí mo lọ sí ẹ̀bá ìpàdé, mo fẹ́ kí ìwọ náà kó ọmọ fi nǹkan yìí sí ọkàn ní gbogbo ìgbà wípé Ọlọ́run lè tún agbára tiẹ̀ náà ṣe. Ní lọ́kàn ní gbogbo ìgbà wípé Ọlọ́run lè jà fún ìwọ náà. Sọ sínú ayé pé Olúwa jà fún èmi náà. Bí Olúwa ṣe jà fún àwọn ọmọ Ísírẹ́lì, sọ fún ọ wípé Olúwa dìde jà fún èmi náà. Olúwa ló jà fún àwọn ọmọ Ísírẹ́lì o, wọ́n sì kọ́ odi náà, wọ́n sì parí rẹ̀ náà. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ní ọkàn wípé o máa parí iṣẹ́ rere yẹn. Olúwa parí iṣẹ́ yẹn náà sì parí. Àwọn ọmọ Ísírẹ́lì sì lẹ́rìí. Olúwa tí àwọn ọmọ Ísírẹ́lì wọ́n sì lẹ́rìí. Olúwa yóò ti ìwọ náà lẹ́yìn. Ìwọ náà sì máa parí iṣẹ́ rere yẹn. Iṣẹ́ tí Olúwa fún ọ ṣe yẹn, iṣẹ́ tí Olúwa fún ọ ṣe nínú ìjọ yẹn, iṣẹ́ tí Olúwa fún ọ ṣe nínú ẹbí yẹn, ìwọ náà máa parí, ìwọ náà sì máa lẹ́rìí. Ìyá tẹrí rẹ bá gbàdúrà. Má gbàgbé, Ọlọ́run ló fún àwọn ọmọ Ísírẹ́lì ní ojúṣe. Nígbà tí apá kún wọn, ó dìde fún ìrànlọ́wọ́ wọn. Ìwọ náà béèrè lónìí, gbogbo ibi tí o ti ṣe àṣìṣe, Olúwa dárí àìṣedédé mi jì mí. Àwọn iṣẹ́ tí mò ń ṣe, mo rí i pé ìgbìyànjú mi ni, mo wò ó fún pé ìwọ gangan kọ́ ló fún mi níṣẹ́. Olúwa fún mi níṣẹ́ gangan tó yẹ kí n ṣe. Èyí tí o lè, tí ó fi dìde, tó fi ràn mí lọ́wọ́. Ìbájẹsẹ́ ti ara, ìbájẹsẹ́ ti ẹ̀mí, bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa ràn mí lọ́wọ́. Fún èmi náà ní ojúṣe lónìí, kí èmi náà lè ṣe àṣeyọrí. Béèrè fún ìrànlọ́wọ́ báyìí, wípé Olúwa tún agbára mi ṣe. Níbo ló ti ń rẹ̀ mí? Níbo ni ó ti ń rẹ̀ mí? Níbo ni fìtílà àdúrà mi ti ń kú? Olúwa tapo sí Olúwa jẹ́ kí iná àdúrà mi ràn lákọ̀tun. Sọ fún Ọlọ́run, Olúwa ràn mí lọ́wọ́ kí ọ̀tá má ṣe borí. Wo bí iná pẹpẹ àdúrà rà bá ilé kú, ọ̀tá yóò rí ọwọ́ mú lórí ọ̀rọ̀ ayé rẹ. Sọ fún Ọlọ́run, Olúwa gbogbo ibi tó ti ń ná pẹpẹ àdúrà mi ti ń rẹ̀ lọ́wọ́lọ́wọ́, Olúwa dá iná sórí pẹpẹ àdúrà mi lákọ̀tun, kí n lè bá ṣe àṣeyọrí, kí n lè bá ní èrè, kí n lè bá ní èrè nígbà tí n bá parí iṣẹ́. Sọ fún Ọlọ́run, ó yá ẹ̀mí mímọ́ tì mí lẹ́yìn, mímọ́ tì mí lẹ́yìn. Bó ṣe ti Nehemiah tó parí iṣẹ́ náà, Olúwa tì èmi náà lẹ́yìn nínú iṣẹ́ tó fún mi, kémi náà lè parí dáadáa pẹ̀lú ìwọ Ọlọ́run. Mo mú àdúrà rẹ wá sí ìdánudúró ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo kéde sínú àwọn ayé wọ̀nyí tó fún ní ojúṣe láti máa ṣe, bóyá nínú iṣẹ́ rẹ wo iṣẹ́ ẹ̀yìn Ọlọ́run, bóyá nínú iṣẹ́ ti ara, oore ọ̀fẹ́ tí wọ́n ó fi parí, tí ọ̀tá yóò fi gba ìjákulẹ̀, Olúwa yọ̀ǹda rẹ̀ fún wọn. Oore ọ̀fẹ́ ẹ̀yìn Ọlọ́run ẹni kó tó fún ayé wọn. Mo gbàdúrà bí àwọn èèyàn wọ̀nyí ti ń ṣe ìpinnu láti mọ odi ìfẹ́ tó ti wó, bóyá nínú ìjọ, nínú ilé, lẹ́nu iṣẹ́, Olúwa ràn wọ́n lọ́wọ́. Bí àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ẹ̀yà Júdà tí ó ràn wọ́n lọ́wọ́, Olúwa dìde fún ìrànlọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Èmi náà ni arákùnrin Ọlálékan Matthew Ọ̀jẹ́fáyọ̀ láti ìjọ onítẹ̀bọmi Divine Presence Baptist Church Àbáọmọ ní agbègbè Àpáta ní ilẹ̀ Ìbàdàn. Àlàáfíà Olúwa àtòrí ọ̀fẹ́ Olúwa kó máa bí ṣe fún yín.